Please, we are tired of making money. We are tired of money. Ǹjẹ́ o ti gbàgbọ́ wípé ẹnu àwọn kan nìyẹn ti ń jáde nílùú Nàìjíríà? Nigeria of today tí ebi ti fẹ́ fọ́ ojú àwọn kan. Làwọn kan sọ pé àwọn ti jẹ owó títí ó ti sú àwọn. Kódà wọ́n ń bẹ ìjọba kó gbé gidi náà ibi tí àwọn ti ń jẹ owó. Because the more táwọn bá ń rí owó yẹn jẹ, the more tẹbi máa fọ́ ojú anybody in Nigeria. Àníjọba kọ̀ wọ́n láwọn ò lè gbé gidi náà ẹ̀. Wọ́n ní kó máa ṣe falala tí fololo lọ. Bẹ́ẹ̀ àwọn bandits ni mo ń sọ. Àwọn agbésùmọ̀mí kọ̀. Àwọn èèyàn bí èmi àti ẹni o. Nílùú Nàìjíríà. Ara wọn ti bọ́ta. Wọ́n ti tú àṣírí àwọn Cabals. Wọ́n dẹ̀ ti tú àṣírí ìdí tí Nàìjíríà fi lè ṣiṣẹ́ láéláé. Until tá bá rí olórí orílẹ̀-èdè bóyá tó bá lè fi ẹ̀mí ẹ̀ lẹ̀. Tell me, ta ló máa ṣe nínú wọn? Ẹ wo, ẹ já wọnú agbámi ètò Yorubawuyi lórúkọ mi. Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin tèmi. Yes o, lórí ọ̀rọ̀ àwọn bàbá wa mo ti tẹ pí sórí ọ̀rọ̀ wọn. Mo mọ̀ pé many of you sọ pé Yorubawuyi má sọ̀rọ̀ nípa wọn mọ́sẹ̀. A fẹ́ gbọ́rọ̀ wọn sẹ̀. Àṣàkẹ́ ni wọ́n ti gé wa létí lọ. Ẹ fi ṣe níṣe wípé tí wọn ò bá nífẹ̀ẹ́ wa, àwa náà ò nífẹ̀ẹ́ wọn. Lórí péjì Yorubawuyi ẹ free sí opinion yín o. Lórí péjì èmi náà free sí opinion mi. Mo wá mú àwọn fídíò kọ̀ọ̀kan wá fún yín. Ìtí wọn kọ́ play ó máa ṣọ́ọ̀kì yín. Torí ó ṣọ́ọ̀kì mi ó dẹ̀ gba omi lójú mi. Tábà ní ká díjú kẹ́ni burúkú kọjá. Ìgbà tí ẹni rẹ̀ máa fi kọjá ànímọ̀. Àwọn àgbà tó wà nísìn ọjọ́ pọ̀ nínú wọn ní ọjọ́. Bẹ̀tí nínú àwọn ọjọ́ yẹn mo ti gbé bàbá kan tó jẹ́ pé àgbà akin ni. Mi fẹ́ pè wọ́n ní ọmọ akin. Àwọn ọmọ ọjọ́ ní àwọn àgbàlẹ̀ Yorùbá tí wọn ò lè sọ̀rọ̀. Tábà wá ń kó gbogbo wọn pọ̀. Tá a farabalẹ̀ káyọ̀ kàdá kúrò nínú rẹ̀ sí. Ọlọ́run má jẹ́ àjẹ̀bí. Fídíò tí mo fẹ́ play fún yín ẹ lè tí rí o, ẹ lè má tí ì rí. Ṣùgbọ́n tí n bá play fún yín ó máa subtilize yín. Kí tó wá play fídíò àkọ́kọ́ tí mo fẹ́ play. Ẹ jọ̀ọ́ General Bọ́lárìnwá ńkọ́. Ẹ ṣì rántí wọn. Ibo náà wà. Tí n bá sọ pé Sunday Igboho òòṣà kì í ṣoògùn lóní. Ó láyà ni. Wọ́n ní àyà níní ó ju ògùn lọ. Àjẹbánu, ọ̀fọ̀n, olè, tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Gbogbo ohun tá a bá rí kàtí àti jẹ́ ni wọ̀n ló gba ipò akin lọ́wọ́ mẹ́nì. Àwọn bàbá tí wọ́n jẹ́ bàbá wa yìí ló sọ wọ́n di ọmọ ojo. Ni wọ́n ṣe ń bọ́lẹ̀ tí wọ́n ń di ẹ̀kọ́ ajá. Ó ní wọ́n ṣe ń sọ àgbàdo mọ́ọ̀dì tí wọ́n ń di aláwàdà fún ẹdìyẹ. Fúlàní ti fi oríṣiríṣi gba pátá nídìí wọn. Ṣùgbọ́n ní táwa ti rí gè. Ó jẹ́ ká mọ̀ wípé àdùbí wà ń bẹ̀. Èèyàn ò ní bídòwú láì bíbejì síwájú. Màá play bákan fún yín. Tóògùn lórúkọ wọn. Tóògùn. Bóyá omi tóògùn ni. Bóṣà tóògùn ni. Bádé tóògùn ni. Bóyá tóògùn ni. Èmi ò mọ̀ o. Àwọn orúkọ tá máa ń jẹ́ látijọ́ nìyẹn. Kẹ́ wá wo àrà ribiribi tí bàbá yìí ti dá. Mélòó náà àwọn bàbá wa ni wọ́n lè dárú ẹ̀ nísìn. Tó pé àjẹbánu ó ti sọ wọ́n di ọmọ ojo. Lẹ́yìn yẹn màá play fídíò kan fún yín. Màá wá tún play shocking fídíò míì fún yín. Tó máa yà yín lẹ́nu pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. No matter what. No matter nǹkan tí anybody lè ṣe. Nàìjíríà ò lè ṣiṣẹ́ rárá. So kò sí pipeline kankan Nàìjíríà. Ẹ dẹ̀ ń yọ subsidy. Wọ́n lẹ́ni tí ò níyàwó àna ẹ̀ ò kì í kú.
Nàìjíríà ò fẹ́ yàwó àánú ẹ̀dẹ̀ ń kú lọ́dún mẹ́rin ó ṣọ́ọ̀kì mi o ó máa ṣọ́ọ̀kì ẹ̀yin náà wọ́n tún tí ò ṣe tú o kódà ẹnìyẹn sọ̀rọ̀ débi wípé lórí ọ̀rọ̀ subsidy president tí ò bá mọ̀ wọn rẹ̀ á fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ibi tí Nàìjíríà lè dé nìyẹn o president tí ò bá mọ̀ ìwọ̀n rẹ̀ wọ́n ní á fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ kì í ṣara àta ló sọ o ara àwọn tí wọ́n jọ ń ṣe ni kódà nínú fídíò yẹn wọ́n sọ débi wípé ara àwọn tí wọ́n jọ ń jẹ subsidy ó bẹ ìjọba pé ẹjọ́ ẹyọ subsidy we are tired of making money. ó ṣọ́ọ̀kì èmi náà ẹ kọ́kọ́ gbọ́ ọ̀lẹ́nu bàbá wa yìí ná torí ká kọ́kọ́ ṣe tilẹ̀ Yorùbá yẹn ló kọ́kọ́ jẹ mí lógún ná ẹ má bá mi share fídíò ìfúngbà wọn tí wọ́n sì believe in wọn Nàìjíríà tẹ́ ẹ bá torí bàbá wa yìí share ẹ máa torí last video tí mo fẹ́ play fún yín ẹ máa torí ẹ̀ share Nàìjíríà ti wá ó ti di nǹkan mi gbogbo àṣírí àwọn kàbá ni máa yẹn tú èmi kọ́ ni mo tú o ṣùgbọ́n ẹ̀mọ̀ nǹkan ṣọ́ máa gbé ṣọ́ máa gbé ọmọ Fúlàní bóyá Haúsá Yísà Yuguda àbí Yuguda I am sorry sir if I am not pronouncing your name very well ó ló lọ sí interview ó ní Nàìjíríà ò lè ṣiṣẹ́ ó ní Nàìjíríà ò ní pipeline at all and they keep on removing subsidy and you are waiting for refinery to work how can refinery work ṣé nígbà tí mo wo tó bá wà yìí tó ṣọ́ọ̀kì mi mo dẹ̀ wo yẹn mo dẹ̀ fọ́ sẹ́rì let's go ẹ sọ̀rọ̀ dáàdì. kò sí ẹni tí ó mọ̀ pé Buhari ló wà lẹ́yìn gbogbo wàhálà yìí. ó ṣọ́ọ̀kì mi. mo ti sọ ọ́ rí in lectures. kọ́nẹ̀ ni wọ́n o. Abacha kó tó kú ó ní tí wàhálà bá wà lórílẹ̀‐èdè tẹ́ ẹ bá lè parí rẹ̀ tẹ́ ẹ lè parí wàhálà yẹn láàrin oṣù mẹ́rin oníjọba wà lẹ́yìn ẹni. He said it. But òótọ́ oṣù gbogbo wa la mọ̀ wọ́n ṣe mítì ní Kano kọ́míkì wọ́n sì ní wípé Allah ti fún àwọn ní ilẹ̀ Nàìjíríà. ẹ sì gbọ́ nǹkan. àwọn sì sọ gbogbo Fúlàní tó wà ní West Africa àti Central Africa pé kí wọ́n máa bọ̀ wá Nàìjíríà láti wá gba ilẹ̀ Nàìjíríà tọ́lọ́rí Allah ti fáwọn. tí wọ́n bá sì ń bọ̀ o wọ́n má wà láwọ́ lásán o kí wọ́n dira wá nítorí èdè kan náà tí Nàìjíríà mọ̀ nìyẹn. That's the only language Nigeria understands. gbogbo ẹ̀ ló mọ̀ nípa yẹn àwọn key politicians ní north wọ́n bá kínní wọ́n make a case àwọn díẹ̀ nínú àwọn lọ́balọ́ba àwọn náà tún sọ ṣùgbọ́n gba wàhálà délẹ̀ ńkọ́ àwọn ọba àwọn governors àwọn key politicians nínú wa sọ pé àwọn Fúlàní yìí ó wé sọmọ Nàìjíríà o àjèjì ni wọ́n lókè ògùn ńkọ́ ṣàgbà àwọn àkọ́kí ẹ̀sìn bọ́ lókè ògùn dẹ́sífà ákí ẹ̀sìn bọ́ torí wọ́n ní wọ́n fẹ́ sọ gbogbo Nàìjíríà di mùsùlùmí ni ohun tó ọlọ́kan ilẹ̀ ni wọ́n fẹ́ gbà so ohun tí mo à ń lọ ni pé ìgbà tọ́rọ̀ ìwà délẹ̀ torí ẹ̀ ni mo fi yọ orúkọ mi kúrò nínú pílàfọ́ọ̀mù Òkè Ògùn security movement kínní kan torí tí mo bá sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn bẹ́ẹ̀ àwọn ọ̀kan wà attack mi mo I withdrew ó ti lélẹ̀ mọ́ àwọn tí mo ń rọ̀ kúrò nínú pílàfọ́ọ̀mù yẹn
but team ó máa ń forúkọ mi sí padà. ẹ gbọ́. because wàhálà ń bọ̀ àwa kan sì rí a sì rò pé báyìí lọ́rọ̀ àwọn kan máa bú mi lórí platform. So ibo la ń lọ December 24 2020 Ṣèyí Mákindé wá sí Ṣakí Christmas 2020 Ṣakí ló ti ṣe 24 yẹn tó dé Ṣakí ló ní àwọn foreign bandits wọ́n ti ń wọ Ọ̀yọ́ state wá túrú Òkè Ògùn Christmas day ìjọ kejì. So Ṣèyí Mákindé rí. Mo ti kó ní church aago méjì fẹ́ lọ lù ní ẹnìkan sì pé tírélà mẹ́ta àwọn bòró ti wọ Ṣakí o ọ̀nà Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ wọ́n sì ń gbà lọ Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ò mọ ibi tí wọ́n pè lọ́kẹ̀rẹ̀tẹ̀ Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ is Ọ̀pàlà forest reserve and it is 250,000 hectares of land. Sí ẹ̀ka fi dáko. 250,000 hectares land ní Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ yẹn that's Ọ̀pàlà forest reserve. Bàbá ojú àwọn ọmọ lọ bàbá bá mi wá 40 hunters. Àwọn ọmọ tẹ́kùn ṣẹ̀ṣẹ̀ pa àṣàpò ètí ìtọ́sẹ̀ méjì. Mo rí méje nù wọn. Lórí Christmas ó difficult àti wọn. Ẹ tẹ̀lé àwọn bàbá yìí. 3 days after 28th of December ni wọ́n láwọn ti relocate wọn. It took them 3 days to locate these people. Àárọ̀ ọjọ́ kẹrin aago mẹ́fà fẹ́ lọ wọ́n bá fòun gbẹ́dọ̀ àwọn ti kó wọn dé etí ìlú àwọn yìí ní kẹ́kọ̀ọ́ wá bá mi lè. Wọ́n kọ́ ọ̀rọ̀ sí Ṣakí West local government. Wọ́n ní ẹ̀yìn Àmọ̀tẹ́kùn Ṣakí West ọ̀yá ẹ̀sìn wọn dé Ìgbòho. Káwọn Àmọ̀tẹ́kùn Ìgbòho kí wọ́n gbà kí wọ́n sì wọ́n dé Ìgbẹ́tì. Káwọn Àmọ̀tẹ́kùn Ìgbẹ́tì kí wọ́n sì wọ́n dé mo ní kò ṣe bọ́dà o. Tí wọ́n bá ń wo Ìlọrin lọ́ọ̀kan báyìí kí wọ́n á ló kọ́ wò pé wọ́n wo Ìlọrin lọ. Ohun tá a ṣe nìyẹn. Now àwọn kútú láwọn ilé àwọn kan ní 26 ìgbà tí mo á padà lọ ní bàbá tó lọ dúpẹ́ lọ́wọ́ bàbá nítò àwọn ohun táwọn gbà lọ́wọ́ rẹ̀ kí n máa kó lọ SAKI bíi èlùbọ́ olóríláyẹ̀ ni 8 bàbá kí lélẹ́yìí ọ̀kọ́lájà o gbogbo ọ̀fà gbogbo pọ́ọ̀sì àbí gbogbo òkú àti wọ́n gbà lọ́wọ́ bàbá kí lẹ́fẹ̀ẹ́ kí n fẹ́ lè ṣe bọ̀ ohun tí mo sọ kò sẹ́ni òyìnbó kò sẹ́ni tó rí èsì àdá pé mo fẹ́ sọ dáadáa o kó ohun tó wà lọ́wọ́ ẹ̀ wá ni. àtẹ̀wọ́ kò ní àrò. ṣùgbọ́n ibo ni mò ń lọ a sì wà lẹ́nu ẹ̀. ṣùgbọ́n ìgbà tí wọ́n lé àwọn bòrò yẹn tí wọ́n gba nǹkan lọ́wọ́ wọn wọ́n fún mi ní lẹ́tà tí àwọn lọ́balọ́ba kan lókè ògùn tí wọ́n fún wọn pé kí wọ́n máa bọ̀ I still have them. I still have them. Letter of invitation by àwọn lọ́balọ́ba wa. Ó ṣọ̀kì yín ẹ má ti jẹ́ kó ṣọ̀kì yín Ṣakí ni wọ́n ti ń sọ̀rọ̀ yẹn Òkè Ògùn nìyẹn máa analyse ẹ̀ bẹ́ẹ̀ kí n tó analyse ẹ̀ 2020 December 2020 tí gọ́vnà Ṣèyí Mákindé sọ fún wọn wípé àwọn foreign Fulanis wọ́n ti wọlé mi mọ̀ bẹ́ẹ̀ bá mi mọ àwọn pọ́ìntì kọ̀ọ̀kan dání tẹ́mi ṣe sọ wípé gbogbo àwọn àgbààgbà yìí kọ́ la máa dojú oró kọ́ máa mú bìkan jáde fún yín àbí méjì àbí mẹ́ta tó máa ṣọ́ọ̀kì yín ẹ ti gbọ́ lóòótọ́ àwọn nǹkan tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀ máa bá mi kọ sí comment section mo ń bọ̀ mi ò tí ì dé 2020 lélẹ́yìí ṣẹlẹ̀ ní Ṣakí rèé ní 2024 ọdún mélòó ló wà láàrin 2020 sí 2024 ìgbà wo ni Buhari ní kí wọ́n lọ pa olóyè Sunday Igboho mọ́lé bàbá wa tó sọ̀rọ̀ yẹn mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ wọn máa analyse ọ̀rọ̀ wọn
trust me Yorubawuyi abẹ́fẹ́ kì í sọ̀rọ̀ lórí ẹ̀ that same Saki ẹ jẹ́ ká lọ síbẹ̀ ń sìn. Ọlọ́run dákun Ọlọ́run dákun abẹ̀bẹ̀ aláàfẹ́kù ọ̀wọ̀ọ̀wọ̀ àfẹ́kù ọ̀dọ́ wọ́n tún ti ń jí wa gbé báyìí láàárọ̀ yìí mo rí i pé kí ni nǹkan ti ń ṣẹlẹ̀ asáàdì pé gbogbo olúkúmuṣu eku òkè bí eku ọ̀rẹ́dí ẹyẹ òkè bí ẹyẹ gan wọn kálukú ń gbìyànjú ni wọ́n tún ti ń gbé wa ẹ dákun gbogbo ẹ̀yin ìjọba wa gbogbo ẹ̀yin tẹ́ jó lórí fún ìlú Saki abẹ̀yìn ẹ dákun a fẹ́ ààbò tó péye gbogbo àwọn tẹ́ ń wò yìí ni wọ́n ti jí àwọn mọ̀lẹ́bí wọn gbé ẹ dákun gbogbo wọn tó bá ṣalábàápàdé fídíò yìí tó bá kọ́mẹ́ǹtì tó bá wá share rẹ̀ tó fi kí àwọn tí ó rìn wá lọ́wọ́ Ọlọ́run rìn ọ́ lọ́wọ́ bó ṣe ń share fídíò yìí o ò ní fi ìbànújẹ́ parí ọdún iṣẹ́ wọn ò ní jí ọmọ rẹ gbé wọn ò ní jí ọkọ rẹ gbé ìwọ gángan fúnra rẹ o ò ní ṣìrìn pẹ̀lú ògo Ọlọ́run ẹ dákun ẹ ṣàánú wa ìlú wa ló kọ ẹ mọ́tò fòókì kọ ẹ dákun ọba wa ẹ dákun ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ bá wa wá nǹkan ṣe sí. Saki ní 2020 ní Òkè Ògùn ní ibo ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ti wá kì í ṣe the same Òkè Ògùn lẹ́yìn tí wọ́n fẹ́ lé Adéyẹmọ pa ṣé wọn ò tí dìbò ní Saki ṣé wọn ò tí dìbò lókè Ògùn Ìgbòho tó Sunday Ìgbòho ti wá ṣé wọn ò gbàpò tí ìbò ń bẹ̀ ṣé wọn ò dìbò lèmi ṣe sọ fún yín pé gbogbo èèyàn kó ló máa ní àyà bíi kìnìún bí ọmọ Adéyẹmọ àyà ní kọ́kọ́ ni Sunday Ìgbòho ní àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé àwọ̀ nínú ọ̀rọ̀ Sunday Ìgbòho it's just like God sent ni olóyè Sunday Ìgbòho Elédùmarè kọ̀ wọ́n sí wa ní ilẹ̀ Yorùbá ó wá kú bá a ṣe máa mọ ìwúlò ẹ̀ Saki yẹn náà ti wá ń jí wọn lógún náà ti ń jí wọn lọ́gbọ̀n yìí táìmù tí wọ́n mú lóye Sunday Ìgbòho kọ́ lọ́ba Saki fi kílókù ẹ̀jẹ̀ oyè El-Rufai làwọn ọba wa almost 70% of them nígbà tí wọ́n mú olóyè Sunday Ìgbòho ni wọ́n ń fi àwọn Fúlàní ìjọba kẹ̀tíkẹ̀tí I'm like ṣé wèrè yìí ṣe àwọn pípù yìí ni kẹ̀tíkẹ̀tí ẹni tó jẹ́ ọ̀tá ọmọ tí yín wọ́n bẹ̀rẹ̀ sí ní fi wọ́n joyè ni does that mean pé inú wọn ń dùn bí wọ́n ṣe mú Àdìsá àbí wọ́n rò pé kò ní dé mọ́ wọ́n jọ wine and dine pẹ̀lú àwọn Fúlàní ni ẹ bá mi ṣí December 2020 sí November 2024 òun ni Saki ti fẹ́ẹ̀ tán yẹn o ṣé ká ránṣẹ́ sí Sunday Ìgbòho àbí kí n tó lọ sọ́dọ̀ Fúlàní yẹn yẹ ká padà sọ́dọ̀ bàbá wa yẹn bàbá tán sọ̀rọ̀ ẹ̀. kò sẹ́ni tí ó mọ̀ pé Buhari ló wà ní ẹ̀yìn àwọn agbésùmọ̀mí kì í ṣe Buhari nìkan dádì mi wọ́n pọ̀ sáàkù gbogbo wọn nílẹ̀ Fúlàní yẹn wọ́n mì ní ẹni bàbá wa wá sọ̀rọ̀ wọ́n ní ilẹ̀ ni wọ́n fẹ́ gbà ṣe pé wọn ò fọwọ́ bomi sẹ́nu sọ wọ́n ní ilẹ̀ ni wọ́n fẹ́ gbà ilẹ̀ ta náà fẹ́ gbà jàre ṣẹlẹ̀ àwọn ọmọ Ìgbò náà fẹ́ gbà ilẹ̀ bàbá èmi àti bàbá ẹ̀ ni wọ́n fẹ́ gbà wọ́n ní wọ́n á ránṣẹ́ sí àwọn Fúlàní ní everywhere in the whole world ẹ má bọ̀ o tẹ́ bá ti ń bọ̀ ẹ má wá lásán ẹ kó àdá ẹ kó ọ̀kọ̀ ẹ kó ìbọn ẹ máa bọ̀ bàbá tó ń sọ̀rọ̀ yìí ṣé ọ̀dọ́ ni wọ́n sá sísítà mi mọ́mì mi ṣé ọ̀dọ́ ni bàbá yìí sá máa ṣé ọ̀dọ́ ni wọ́n àbí àgbàlagbà àwọn ọmọ akin ilẹ̀ Yorùbá àwọn bàbá akin nílẹ̀ Yorùbá wọ́n wà àwọn ọmọ ojo náà wà ẹ má ìka sọ pé àfẹ́ gbọ́rọ̀ wọn ẹ fún ìsọpinú yín o torí wọ́n ti ṣẹ̀ wá
wọ́n ṣẹ̀wá wọ́n fọ́ wa jẹ wọ́n ṣẹ̀wá wọ́n ṣẹ ẹlẹ́dàá wa bẹ́ẹ̀ tí bàbá mi yìí ń kọ́ ṣọ́ọ̀dọ́ làwọn àbí àgbàlagbà ẹ̀rí pé a máa farabalẹ̀ yọ kàńdá nínú rẹ̀ sí ni ẹ̀fọn tó bà sórí kinní ni a máa fi sùúrù pa ni kò easy kí ẹ̀fọn bà níyàn lẹ́pọ̀n kó wá gba páù no many people are saying post ni mo ń wá lọ́wọ́ Tinubu akálò ló máa ń sọ number one mi ò gbóyìnbó òyìnbó ló máa fi ń sọ̀rọ̀ ní house báwo mo ti fẹ́ gba post number two mo ń ká lòlò báwo mo ti fẹ́ ṣàlàyé bàbá wa yìí wá sọ̀rọ̀ kan bí a kì í túnbẹ̀ yẹn play bí a kì í sáré kí n play bóyá ẹ gbọ́ dáadáa àbí bí a kì í tún play fún yín àbí kẹ́ play fún ara yín wọ́n níbi tírélà mẹ́ta ni wọ́n fi kó àwọn Fúlàní wọlé ìjọ tírélà kọ̀ọ̀kan máa kó tóyàn mélòó ẹ lè bá mi kọ sí comment section iye èèyàn tẹ̀bí pé tírélà kọ̀ọ̀kan máa kó wọ́n wá kó tírélà mẹ́ta báwo ni wọ́n ṣe mọ inú igbó reserve wa number one àbúrò náà ti ń kó wọn bọ̀ ta ni agent àbí caretaker tó bá fẹ́ gba léṣe wákàtí kà ta ni caretaker tó ní kó máa kó wọn bọ̀ báwo ṣe mọ̀ pé igbó reserve wà ń bẹ̀ yẹn wọ́n wá fi ọjọ́ mẹ́ta wá wọn ní inú igbó yẹn kan torí wọn ṣé gbogbo ohun tí ojú ọdẹ rí nígbẹ́ ló máa délé ròyìn kí wọ́n tó kó wọn jáde láàrin ọjọ́ mẹ́ta yẹn kí wọ́n tó kó wọn jáde ní inú igbó láàrin ọjọ́ mẹ́ta yẹn ṣé lérè ò ní jàgbà sóní náà ò ní sunṣu ẹ wá wo iye àpò tó sọ pé wọ́n fi kó ọfà ìbọn àtoríṣiríṣi wọlé ìtútù ọdẹ ń pa nínú igbó àwọn bàbá wa ní wọn ò yìnbọn ẹyọ kan wọ́n ní wọn ò ṣá ẹnìkan báyìí ládàá nọ́mbà one àwọn tó wọn gbó sí wọn ṣé pòrún tún bèèmí àti yín ni ṣé báyìí náà fi wọlé tì wọ́n ṣé kùránì náà lò àbí bíbélì tí wọ́n fi sọ fún wọn bàbá ní àlọ àdá àlọ ọ̀bẹ mú kí ní ọwọ́ ẹ̀ wá náà ni tàbá ní àfẹ́ bá gba àwọn bàbá yìí ṣe kí ní tó fi sọ fún wọn pé mú kíní ìwá náà ni ohun tẹ́ kó dání yẹn ṣàkó wá náà ni ẹ ṣáà máa tẹ̀lé wa náà ni ẹ ṣáà súnmọ́ bíbí náà ni tó fi wá kó wọn láti inú gbó rìsáàfù ní odidi ọjọ́ mẹ́ta tó fi kó wọn bọ́ níjọ́ kẹrin tó fi kó wọn bọ́ síta ẹjọ́ máa ṣẹ́yìn ni lọ́wọ́ ṣèmi ni lọ́wọ́ ṣé ẹ̀yin tẹ́ ń wò mí ṣe ẹ ní kinní yẹn lọ́wọ́ kí ni bàbá mi tó mi yòròyòrò kò rí sí ìmélòó lẹ fẹ́ kà tẹ́ fẹ́ fi kó àwọn Fúlàní nínú igbó jáde sáàmù mélòó ló lè kó wọn jáde pẹ̀lú gbogbo tí wọ́n kó wọlé ó lè tó wọlé tìyàn ó ti wà determine ni wọ́n ti determine wá ni wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ní wọ́n fi ẹ̀sìn yẹn náà ń lò fún wa àwọn bàbá wa yìí náà wọ́n lè jẹ́ Paul wọ́n lè jẹ́ Apollo wọ́n lè jẹ́ Ibrahim ṣùgbọ́n nínú wọn ò gbàgbé nǹkan ìṣẹ̀dá ayé wa àwọn kinní yẹn báwo ni èmi àti yín ṣe fẹ́ rí gbà dépò tó máa tún pàṣẹ sí àwọn ọmọ tiwa ṣọ́rọ̀ mi ń mú yẹ̀sì tó bá mú náà ẹ free láti kọ́ o tẹ́ ẹ bá fẹ́ rí gbogbo àwọn àgbààgbà yẹn náà excuse me ẹ free láti kọ́ but to me kàńdá la máa yọ kúrò nù rẹ̀ sí a máa fi sùúrù tó ni a máa fọgbọ́n ṣe ni torí táwọn bàbá yìí ló ń jọ yẹn èmi ò rò bí ẹ̀yin ni lọ́wọ́ torí mi ò ní tẹ́yìn bá ní ẹ lè fún wa àwọn ọba kọ̀ọ̀kan wọ́n wá kọ lẹ́tà ẹ má dá lóhùn jàre ẹni tó ní kán sìn wọ́n láti Ṣakí kán sìn wọ́n dé Gbòho
láti gbowó kámọ̀tẹ́kùn gbowó gbà wọ́n kó tí wọ́n dé sẹ́yìn kámọ̀tẹ́kùn sẹ́yìn gbà wọ́n kó tí wọ́n dé ibì kan kíní kan mìíràn wọ́n ti wọ́n yẹ pé tẹ̀lé kó tí wọ́n á gbà wọ́n bẹ̀ kó wọ́n á sìn wọ́n wọ inú Ìlọrin torí ibẹ̀ làwọn fámìlì wọn wà. àwọn ọba kan dẹ̀ lọ kọ lẹ́tà àwọn àgbà ọmọ ojo nìyẹn á láti try ká wo àwọn tó jẹ́ bàbá Akin nínú àwọn bàbá wa yìí ká dẹ̀ mọ àwọn tó jẹ́ ọmọ ojo olè ọ̀dàlẹ̀. We should be very vigilant. àfẹ́ rí wọn àfẹ́ gbọ́ wọn mi ní fẹ́ go deeper jù lórí ọ̀rọ̀ yẹn. ọba Ṣakí nísìn ṣó máa ránṣẹ́ sẹ́ni tó fi joyè El-Rufai àbúrò ṣó wọn ló fẹ́ El-Rufai joyè mi tí kíní èmi tẹ̀ kí rántí bó ṣe ń fi kíní jẹ oyè ìrọ̀ El-Rufai kọ̀ El-Rufai náà fi joyè níjẹ̀bú yìí tó lọ bá olóyè Sunday Igboho Buratai àbí Buratai ló fi joyè kábíyèsí o ọ̀kẹ́rẹ́ Ṣakí ọba Ṣakí àti ìgbàgbé àdé ní gbàgbé àbẹ́yìn ti gbàgbé ṣẹ́yìn ò ní sọ̀tàn yẹn fún àwọn ọmọ yín ṣáwọn ọmọ yín ò ní pàṣẹ sáwọn ọmọ wọn tó bá ń bọ̀ àwọn ọmọ ojú nìyẹn ebi ò dárúkọ ẹnìkan o ṣùgbọ́n àmọ́ àwọn ọmọ ojú yàtọ̀ sáwọn bàbá Akin. ẹ wá jẹ́ ká wá play fídíò yìí fún yín tẹ́ fi mọ̀ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́ láéláé. fídíò yìí ọ̀nà méjì nǹkan méjì lè máa ṣe torí ẹ̀ ṣí ẹ̀ ẹ máa ṣí ẹ̀ torí bàbá wa ìpè a sì ní àwọn àgbà dáadáa ní ilẹ̀ Yorùbá. ẹ máa wá ṣí ẹ̀ fún àwọn doubting Thomas nípa Yorùbá nation pẹ̀lú èyí tí mo fẹ́ play fún yín yìí ó ṣọ́ọ̀kì mi o ajé ń gbọ́ máa ṣọ́ọ̀kì ẹ̀yin náà ẹ̀ níbi níbẹ̀ Nàìjíríà ti tán Nigeria ti ṣe kí ni ó ti finish wọ́n kàn ń dara wọn láàmú. I was privileged to serve as the chairman of the subcommittee 2008 and 2009 under the economic meltdown. I was one of the members. 3 of us governors and some other members with Mr. President as chairman. So I chaired the committee on subsidy and everything about the subsidy regime, and then the scam in the subsidy regime was discovered by my committee. And of course, since then, recommendations were made, which unfortunately were never implemented, and it's very sad. I'm sad to let Nigerians know that from what I saw, we came across situations where subsidy was claimed on pipelines that never existed. You just claim that they have pumped X amount of, either finished products or crude, maybe from Kaduna, from Warri to Kaduna. NNPC? Making this claim? Of course, who else is doing it? Oh dear. Those that pump and those that are in the subsidy scam, they just fill papers, invoices, they claim subsidy on it. In fact, there was an instance of a pipeline that was supposed to exist between Lagos and Warri. And tons of monies were collected on subsidy on a pipeline that never existed. This is Nigeria. But I thought they were telling us that it is marketers and some other persons who are perpetrating the fraud. So NNPC is involved? They are all involved in these things. All of them. Kai. All of them. Kai. And I must sadly also report that, you see, Nigeria subsidy, if it's that part of it that is actually goes for the subsidy, we go on subsidizing sub-Saharan Africa and Central Africa, because the bulk of these products are smuggled out of this country. Then who is subsidizing who? Wait, that report that you spoke about NNPC, all of them being involved, was it submitted to the government? Of course it was. Government knows about this? Of course, yes, they do. And attempts were made, but I'm telling you, it can be very frustrating in Nigeria to implement policies, especially where there are interest and a cabal that exists. Just similar to what you have as this bunkering issue.
Something not, it can be stopped, but you can't stop it. It can be stopped, but the political will to stop it is not there. There are so many interests that are involved there. And that's what is leading Nigeria to where we are today. But at a point in time during the Jonathan regime, I know we hardly were pumping up to 1 million barrels a day. And the prices kept crashing. Then how do you manage the economy that is dependent on oil? So the subsidy regime, like I said, should have gone way back in 2012, 2013. Should have gone. Any person that is shouting subsidies are going to affect that, this is a selfish person. A person who is connected to the scammers that are killing this country. What you've said is very shocking to a lot of Nigerians. Much as you say you are sad to tell, but yes, it's important that Nigerians know. And that means that all this while, the previous government and previous governments have been lying to Nigerians about this subsidy matter. I think so. They didn't have the political will to take the decisions to remove it. All this, they say, IMF is pushing us, IMF is that, World Bank is... That is not the issue. In fact, I have one of my friends who is in the oil industry. We traveled to China with him, one of the presidents of Nigeria. He told me, my brother, because we were discussing the subsidy issue, say, I'm a member of the economic team of Mr. President. Subsidy. And when I went for a meeting, I told him, Mr. President, I called him by the side. I said, Mr. President, please remove this subsidy. He said, we are tired of making money. What? Yes, I'm telling you to God Almighty. He said, we are tired of making money, Mr. President. Remove this subsidy. Because he is a patriot and he's seen the scams that are going on there. Goodness. And he told me, he's alive today. Oh. Won't your friend then say that they were tired of making money, understanding the scam? So did he tell you, why didn't the president go ahead and remove it? Because if he had that first-hand information, he should have acted, the former president. I'm sorry, my brother. The president may not have done it because of the entrenched interest. It could even be at the risk of his life. But at least the president of Nigeria is adequately protected. If I were him, I would have beaten the bullet and taken the decision. So let hell fall, because the poor man out there is suffering and dying of hunger. Yeah, and we are busy feeding on them in collaboration with foreigners. But the risk of his life may not be tenable because he's very well protected as president. Yes, so I'm just wondering. Probably, the whole thing was maybe shrouded in something very cloudy that you cannot understand. Because why are you a worker? Why are you? You are there to take decisions on a daily basis. And this decision can be right or wrong. You have the right to take those decisions. And you see a good decision. Yeah. Shortly, Ikilie. No, ṣé Ikilie. Tell me. Bí Nàìjíríà ṣe máa ṣiṣẹ́. Má bínú ọkọ ìyá mi. Ó ti ń bínú. No kàn sọ fún mi. Ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. Tí Nàìjíríà máa fi ṣiṣẹ́. Kàn ṣàlàyé fún mi ni. Wọ́n yọ subsidy lórí pipe tí ò tiẹ̀ sí rárá at all. They are tired of making money. They were even begging. Owó yìí pọ̀ jù. Ó lágbára yéye. President here, your subsidy. I think me and you can now see why it's Jonathan tí wọ́n fi lé tí ẹsẹ̀ ò balẹ̀. Me and you can now see. And tell me. Àwọn kan ní Jonathan wọ́n padà wá ṣe. You think Jonathan will make the same mistake he made? Láti jẹ́ kí subsidy láti kojú àwọn ìwọ tó bá fẹ́ tún Nàìjíríà ṣe. Wà á rẹ́dí àti èmi kọ́ ni mo sọ o. Òun náà sọ pé wà even if you are the president, wà á rẹ́dí àti fi ẹ̀mí ẹ̀ gamble. Now you can see why I love Sunday Adeyemo Igboho. Because he did what this Ọmọ Ojo Babas. Àwọn bàbá wa Ọmọ Ojo yìí. He did what they cannot do. Maybe because of their greediness, selfishness, or Ojoness, cowardness.
He did what they refused to do. Now tell me, ìjọba wo ló ráyè láti fi ẹ̀mí ẹ̀ kalẹ̀? Bàtí ni mo ṣẹ̀ṣẹ̀ wọlé tó lóun yọ subsidy. Ó yọ subsidy o. Ibo ni wọ́n ti ń protest? Kì í ṣe Cameroon. The Cameroonians are protesting. The Malians nílẹ̀ Mali wọ́n protest torí Tinubu yọ subsidy. Last ó padà di abracadabra. Ó di ayọ̀ subsidy lẹ́ni, ọ̀la ayọ̀ subsidy, ọ̀tún ayọ̀ subsidy, òjòjọ́ mẹ́rin ayọ̀ subsidy. Mo rò bó ń clear sọ́ba Tinubu náà ń sìn. Bó ṣe ń clear sáwọn ọmọ Yorùbá wípé ibi tí wọ́n lọ yẹn wọ́n lọ ka script ni. He cannot do anything on his own. À ń pariwo ká dá dúró. Ó ti di if you can't beat them, you join them. Ìlú tí àwọn kan ti ń pariwo pé àwọn ti jẹ. Mo fẹ́ play video fún yín ni o. Àwọn ti jẹ tí àwọn ti tẹ̀. Tí wọ́n ti ń bẹ olórí ìjọba Buhari pé kó yọ subsidy because kò sí pipeline kankan. They are just telling us pé àna àwọn kú o. They never marry. Ẹni tí ò fẹ́ yàwó at all. And keep on telling us, deceiving us every day pé àna òun kú, bàbá ìyàwó òun kú, ẹ̀gbọ́n ìyàwó òun kú, àbúrò ìyàwó òun kú, kíní kan kú. Láti generate owó. Irú kí lẹ fẹ́ pẹ́ nìyẹn? Ìwọ want Nigeria how far? Do you still believe Nigeria will work? These people, they are feeding and making on your future. Even the unborn generations. Wọ́n pìfì ẹ̀ níbi tí wọ́n burú dé láti kó everything fún foreigners. Bó tó wá ṣe ń ṣe ni ò yé mi. Sometimes I think pé kí ló tí wọ́n ṣe ń ṣerú nǹkan báyìí? Why are they doing it? Why? Kí ni wọ́n rí, kí ni wọ́n rò? Tí wọ́n ṣe wò pé ebi gbọ́dọ̀ lu ẹ má kí n bòpò lọ sílé olóró. Fídíò ìwé ilẹ̀ ti máa rí. Ẹ lè má ronú sí i. Ẹ pé fídíò tèmi máa fi kan gbá kan lẹ́yìn ni. Now, ìlú táwọn kan ti ń bẹ̀bẹ̀ pé àwọn ti ń bì. Wọ́n ti jẹ owó epo, wọ́n ti ń bì. Ìlú yẹn. This is Ajawo Estate. You can see a white man there sharing bread to people in Ajawo Estate. But this morning he shared a Bible. People were not online like this. The line was few. But now see bread line. See the white man. Can you see it? Can you see him? See people online. You see him in Ajawo Estate. This is Park Lane Hotel, near Park Lane Hotel, and this is Eleganza. So people see ebi ń pa àwọn èèyàn. That's what people are shouting. Ebi ń pa àwọn èèyàn. Why? This man won't finish us before he go release this country for us. Can you see a white man sharing bread and Bible? See people jubilating. Ajawo Estate ẹjọba olówà. Àdúgbò wo ni Ajawo Estate wà? Tí kí fídíò láti jọ èmi ò kàn gbé ni. Àdúgbò wo ni Ajawo Estate wà? Nílẹ̀ Yorùbá kọ́ ni. Àbílẹ̀ Ìgbò Ajawo Estate wà. Bí tí wọ́n rẹ́ndà Yorùbá useless dé nìyẹn. Àwọn bàbá ọmọ ojo. Àwọn àgbààgbà tí wọn ò lè sọ̀rọ̀. Tó yẹ pé population wọn fẹ́ pọ̀ ju àwọn tí wọ́n lè sọ̀rọ̀ lọ. Tàbí ká ní wípé àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wọ́n fi ọgbọ́n ṣe. Wọ́n fi ọgbọ́n ṣe kí àwọn tó ń jẹ́ ojo ìkà olè ọ̀lẹ alájẹbánu láàrin wọn. Kí wọ́n má tí wọ́n ṣe fọ́dọ̀ Sunday Igboho. Kọ́ má ṣe fún wọn. Gbogbo platforms wa ni wọ́n dẹ èèyàn sí.
àwọn ọmọ ẹranko. Fídíò yìí mo fẹ́ analyse láàrin ìṣẹ́jú méjì. Yes, we all see wípé òyìnbó ń fún àwọn èèyàn ní búrẹ́dì, wọ́n ń pariwo ebi ń pa àwọn èèyàn. Mi mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí láàrin yẹn. Wọ́n ní láàárọ̀ kó báíbù wá. Báíbù tó wá kó wá àwọn èèyàn kò rí àwọn èèyàn há báíbù fún. Ó wá lọ wá padà wá lọ kó búrẹ́dì. Ẹ má bínú nǹkan tó kọjá wájú mi. Wá lọ kó búrẹ́dì wá. Wọ́n fẹ́ máa fún àwọn èèyàn ní búrẹ́dì láti fún wọn ní báíbù. Afọwọ́ ọ̀tún fún wọn ní búrẹ́dì, afọwọ́ òsì fún wọn ní afọwọ́ ọ̀tún fún wọn ní báíbù, afọwọ́ òsì fún wọn ní búrẹ́dì. Mi mọ̀ bóyá ẹ rí nǹkan tí mo rí ń bẹ̀. Òwe ni. Òwe ni. Bí wọ́n ṣe gba ọpọlọ wá ńjọ́ kìíní àná ni. Àwọn olóṣèlú, àwọn àgbààgbà wa ni wọ́n lò tí wọ́n febi pa wá tán fi kó wa lẹ́rú. Àwọn ni wọ́n fún ní nǹkan kan. Òyìnbó yìí ti pé ìlú ebi lélẹ̀. Ẹjọ́ àwọn tó fún ní búrẹ́dì lẹ́nu, tó fún ní búrẹ́dì lọ́la. Mi ò sọ wípé ó máa ṣe o. Tó bá dọ̀tún náà tó fún wọn lówó. Tán ní kan máa mú kédèrè wọn wá ńkọ́. No! Mi lọ́rùn ló máa ṣe o. Lẹ́sẹ̀ ẹnìkan, wọ́n Mr. A láti ìlú èbó, ó wá, ó na báíbù, àwọn èèyàn ò gbà, ó wá lọ kó búrẹ́dì wá. Ṣé mọ̀ wípé tẹ bá fún ọ̀bọ ní owó tó kúnnú agbọ̀n bámú, ọ̀bọ owó ni o la kó sínú agbọ̀n bámú yìí o. Ṣé mọ̀ wípé ọ̀bọ kò ní appreciate ẹ̀, ó lè kókó fọn dànù àbí kó wò yín bá kó gbójú kú o. Ṣùgbọ́n tẹ bá lọ, tẹ bá padà wá, tẹ bá mú ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan, tẹ bá jù sínú agbọ̀n ńkọ́, ọlọ́gbọ́n ló lè yé, ìran ọ̀mọ̀ràn ló lè mọ̀. Elédùmarè á gbalẹ̀ Yorùbá fún wa ní kíákíá. Kò ní jẹ́ kó pẹ́, kò ní jẹ́ kó jìnnà tó máa fi gbalẹ̀ Yorùbá fún wa. Ṣé àwọn tẹ́ ń wò yìí? Àwọn tẹ́ ń wò yìí? Àwọn tẹ́ ń wò yìí? Yorùbá nation tá à ń pariwo. Akíni wa. Gbogbo àwọn tá à ń pariwo Yorùbá nation. Gbogbo wa pátápátá ni o. Àtàwọn tá à ń sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ ń kọ́mẹ́ǹtì, àtẹ̀yin tẹ́ ń share, àtẹ̀yin tẹ́ wà nínú platforms. Gbogbo wa pátá ṣàdánkátà. Tó bá ń gbọ́ mo gbé fún ẹ, mo gbé fún ẹ, mo gbé fún everybody tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nation of today of 2024 yìí. Àwọn wèrè là ń bá fà á. Àwọn òsínwín, àwọn eléyìí bú èèyàn gidi, international wèrè, òun là ń bá fà á. Lèmi ṣe ń wo wípé àwọn tó jágbà wa tí mi inú wọn dáa, even though wọn ò kọ́ síwájú orí. Ṣùgbọ́n if we don't condemn all of them, wọ́n tójú bá farabalẹ̀, ó máa rí imú. Ṣùgbọ́n tí mo bá sọ pé òun ya wèrè, òun gbé kinní kan sí gimú, bí ìrọ̀rẹ́, bí ètà rẹ, àbí bí ifo, pọ̀mpù ẹ̀ bọ́ta. Wèrè tó bá wà nínú mú, á sun kúrò. Bẹ̀tẹ̀ ojú láti farabalẹ̀ kó lè bá rí mú ni o. Alpha Yorubawuyi wá post. Yorubawuyi lórúkọ mi. Yorubawuyi ni mò ń jẹ́. Ewúrẹ́ bá bójú wẹ̀yìn, amépè fèlè pè bínú ẹran bá mọ́. Bágùntàn bá bójú wẹ̀yìn, amépè fèlè pè bínú ẹran bá mọ́.
àdàbà ń pògèdè bí ìpẹ́yẹlé ò gbọ́ ẹyẹlé kúkú gbọ́ o títìrí tó ń tìrí kì í ṣe pé kò lè jà orúkọ ló ń sá fún nítorí pé bíbí ire ìyẹn ò ṣe ìfòwòrà ló ṣe ń dákẹ́. Yorùbá a kì í ṣe ọ̀lẹ. Yorùbá a kì í ṣe ojo. Yorùbá ò kì í bẹ̀rẹ̀, Yorùbá máa ń bẹ̀rù ìjà ni. Yorùbá ò kì í bẹ̀rù ogun. Kí ni mo sọ? Yorùbá máa ń bẹ̀rù ìjà láti dájà sílẹ̀. A kì í bẹ̀rù ogun. Ohun táwọn bàbá yìí ń sá fún. Tó bá di pé wọ́n bring it home, ojú everybody máa bó. Ojú ajé ògùn gbọ́ aláwà láì. Ojú everybody máa ṣe kíni? Ó máa bó. We are here. We are waiting. Are you ready? Are we ready? Let me say, are we ready? We are ready for them. We are ready for those. We are ready for that. Yorubawuyi lórúkọ mi. Yorubawuyi ni mò ń jẹ́. If you have seen me for the first time, ajé ògùn gbọ́. Self-appraise. Àwa aṣakọ̀ dànù. Self-appraise iná nìkan. I am the one and only Akalolo of Yoruba land. Ó ṣọ̀kẹ́. Adáwọ̀nlẹ̀ Yorùbá. Ọmọjọmọ lọ́yọ̀ olóyè tí ò pé méjì abẹ ni ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tiwa. Ó máa déwájú federal government o. Kán bá tún wá sign ní pé Akalolo yẹn lọ ṣe kí nǹkan máa déwájú Elédùmarè. Àti tó máa kú bí 99 times yes. Tó wá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ́là. Ẹ̀rù tó ń bà mí, ẹ̀rù ìjàkọ́ tó gún ni. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lórí ilẹ̀ Yorùbá yìí o, ọba máa ṣe jẹ́ ó jábọ́. Ilẹ̀ Yorùbá dùgbẹ̀dùgbẹ̀ mì sọ Nàìjíríà o. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì ni pé ọmọ àlè ti fẹ́ pọ̀ jọ ọmọ ọkọ lọ. Sùúrù la máa fi tọ̀. Action, sùúrù, intelligence, sovereignty wa àwa la ní. Wọ́n bí ìyá wọn kú. Fúlàní tí ò kọjú tí wọ́n bá wa jà lẹ́ẹ̀kan náà tí wọ́n ń ra àwọn bàbá wa pẹ̀lú àwọn kan tí wọ́n tó fi ń gba pátá nídìí wọn. Ẹ̀rù bí Fúlàní wọ́n mọ who we are. Ta ni Yorùbá? Látayé gbángán wọ́n ti mọ àwọn tí wọ́n ń jẹ́ Yorùbá. Kí ni wọ́n lè ṣe? Kí ni wọ́n what? Àwọn náà ò ní fẹ́ bẹ́ o. Ṣé ti tẹ thumb up lórí show yìí? Ẹ ti share. Yorubawuyi lórúkọ mi. Yorubawuyi ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. I am the one and only Akalolo of Yorùbá. Ẹgbẹ́ mò ń Kalolo. Akalolo of Yorùbá land. Adáwọ̀nlẹ̀ Yorùbá ọmọjọmọ lọ́yọ̀ lóye tí ò pé méjì abẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government. Wọ́n wá dẹ̀ sign ni olórí ibú. Adéwájú Elédùmarè wà kó bí 99 times. See you on my next show. Tẹ́ bá ti tẹ subscribe button yín. Kẹ́ ẹ tẹ notification bell yín lẹ̀. Ó tún díjọ́ kan lé ní. Kí ni date ni? Èyí ni 25th of November 2024. Òmìnira wa ó tún dín ọjọ́ kan lé ní. See you on my next show. Ẹ gbádùn ẹ̀. I love you. Ó dàbọ̀.